Iyán tó funfun lẹ́lẹ̀. Iyán tó funfun lẹ́lẹ̀. Iyán tó funfun lẹ́lẹ̀. Ó dé fìlà òsíkì. Ó wọ bàtà pọ̀nmọ́. Ó wé gèlè irú. Àjẹ rédèrèdè. Àjẹ jákujàku. Àjẹ jákujàku. Àjẹ tàkìtì pọ́nlá. Àjẹ tàkìtì pọ́nlá. Àjẹ tàkìtì pọ́nlá. Iyán. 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 Iyán tó funfun lẹ́lẹ̀. Iyán tó funfun lẹ́lẹ̀. Iyán tó funfun lẹ́lẹ̀. Ó wé gèlè òsíkì. Ó wọ bàtà pọ̀nmọ́. Ó dé fìlà irú. Àjẹ tàkìtì pọ́nlá. Àjẹ rédèrèdè. Àjẹ jákujàku. Àjẹ kàchàkàchà. Àjẹ yánmuyànmu. Àjẹ tàkìtì pọ́nlá. Àjẹ tàkìtì pọ́nlá. Àjẹ tàkìtì pọ́nlá. Iyán tó funfun lẹ́lẹ̀. Iyán tó funfun lẹ́lẹ̀. Iyán re, ọbẹ̀ re, ẹ wojú ọbẹ̀ kẹ́ múyán, ẹ wojú ọbẹ̀ kẹ́ múyán o. Pẹ̀lẹ́ ọ̀dọ́mọdékùnrin, pẹ̀lẹ́ ọ̀dọ́mọdékùnrin, ìwọ la máa ń bá wí. Iyán re, ọbẹ̀ re, wojú ọbẹ̀ kó múyán. Màmá, àbẹ́mi ilẹ̀ ń bá wí. Iyán kẹ̀, èmi ò jẹyán tèmi o, èmi ò jẹyán tèmi. Àti wípé àwọn òbí mi wọ́n ti kìlọ̀ fún mi kí n má ṣe gba oúnjẹ jẹ lọ́wọ́ ẹni tí n mọ̀ rí. Èmi ò jẹyán tèmi o. Ó dá ọmọ yìí, wọ́n bọ̀ fẹ́ jáde dísìn, wọ́n fún ọ lórí ṣíkìn àti ìtàn tòlótòló tàbí ìtàn tọ́kì ló máa fi jẹ iyán. Ó yá jókòó kó jẹyán. Wàá jẹyán. Mi ò jẹyán. Wàá jẹyán. Mi ò jẹyán sẹ̀. Àní ò jẹyán. Mi ò jẹyán. Mo ní kó jẹyán. Mi ò jẹyán. Mo ní ò jẹyán sẹ̀. Mi ò jẹyán sẹ̀. Àló ò jẹyán ni. Mi ò jẹyán. Mo ní ò jẹyán. Mi ò jẹyán. Mo ní ò jẹyán sẹ̀. Mi ò jẹyán. Àní ò jẹyán. Mi ò jẹyán. Ẹ kàn ń dara yín láàmú ni. Mi ò jẹyán. Ọ̀dọ́mọdékùnrin, bó o bá tiẹ̀ jẹyán, o ṣàlè pòkọ tútù mu torí bí mo ṣe wò ọ́ ibi tó ń tíbọ̀ àjìnà ògbà sì máa gbẹ ọ́. O ṣàlè pòkọ tútù mu ṣebí ẹ̀kọ́ ò lépo, ẹ̀kọ́ ò láta, ẹ̀kọ́ ò níyọ̀, kódà n ò ní gbowó. Gbẹ̀kọ́ mo ní o gbẹ̀kọ́ kó fi rẹ̀ ń gbẹ́. Ìwọ ọmọ ènìyàn, kí ló ń ṣe níbí? Inú igbó ọ̀dájú, igbó ọ̀rẹ́ má bọ̀. Ọ̀gá ẹ dákun ẹ jọ̀wọ́, mo rí ìrìn àjò ni, òǹgbẹ wá ń gbẹ mí, mo wá ní kí n pòkọ tútù mu kí tó tẹ̀síwájú, lẹ fi bá mi níbí, torí Ọlọ́run ẹ gbà mí, ẹ jọ̀wọ́ ẹ gbà mí o. Kò burú kò bàjẹ́, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́, àdúpẹ́ lọ́wọ́ oníyán tó fún ọ lẹ́kọ̀ọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún ọ lémi, ó yẹ kí n gbọ́ lọ́n tóbi pẹ̀lú òkìtì mẹ́ta. 1, 2, 3. Aha!
ìwọ ọmọ ènìyàn ìwọ kò kọ́ mu kíá kí èmi ajá kí n yára po ìwọ náà mu. Ajá, oúnjẹ mi rèé, ọmọ ènìyàn, kí ló wá débí nínú igbó ọ̀dájú, igbó àìmọ̀. Sọ̀rọ̀. Ọkùnrin ìkókò, ẹ dákun ẹ gbà mí, mo rí ìrìn àjò ni, lòǹgbẹ wá ń gbẹ mí, mo bá ní kí n pòkọ́ tútù mu. Àwọn ọ̀gá Mr. Ajá ni wọ́n bá mi níbí, wọ́n bá ní kí n pòkọ́ tútù mu tán, káwọn náà wá pè mí gangan mu ẹ gbà mí ẹ jọ̀wọ́ ẹ gbà mí o. Kò burú kò bàjẹ́, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́, tí wọ́n bá ń dúpẹ́ bí wọ́n fún ọ lẹ́kọ̀ọ́, tájà ń dúpẹ́ dípò ń rí wọ, èmi gangan ń dúpẹ́ tí n bá ti rájá torí pé mo róúnjẹ. Ẹjẹ́ ń gbọ́lọ̀ ń tóbi pẹ̀lú jó oríṣiríṣi. Gẹ́gẹ́ bàtẹ́ńtẹ́lé ọmọ èèyàn bàtẹ́ńtẹ́lé ọwọ́ tọ̀ ọbẹ̀ bàtẹ́ńtẹ́lé ajá bàtẹ́ńtẹ́lé ọwọ́ tọ̀ ọbẹ̀ bàtẹ́ńtẹ́lé ó tún yá gẹ́gẹ́ bàtẹ́ńtẹ́lé ọmọ èèyàn bàtẹ́ńtẹ́lé ọwọ́ tọ̀ ọbẹ̀ bàtẹ́ńtẹ́lé ajá bàtẹ́ńtẹ́lé ọwọ́ tọ̀ ọbẹ̀ bàtẹ́ńtẹ́lé. Wo ìwà ọmọ ènìyàn kò burú kò bàjẹ́, ìwà kò kọ́ mu kíá kájà po ìwọ náà mu, tẹ́mi ìkókò ajégun jẹ́rán kí n wá kó ajá náà mu lọ́ba tán. Nínú igbó mi jíjí yìí ẹ wá kóra yín jọ tó ti wá dá báwọn ọmọ ènìyàn kílẹ̀ ń ṣe níbí náà. Dádì ẹ dákun, àbí báwo ni kí ṣe pè yín? Ó dáa bàbá, mo ní ìrìn àjò ni. Lòǹgbẹ wá ń gbẹ mí, bí tí mo ti ń pòkọ́ láwọn ọ̀gá Mr. Ajá bá mi níbí. Àsọ̀rọ̀ lọ́wọ́ làwọn ọkú ìkòkò bá káwa mọ́ ibẹ̀. Ibi tí a ti ń pariwo lẹ́yìn bàbá, Your Excellency sir, lẹ bá wà níbẹ̀, ẹ jọ̀wọ́ ẹ gbà mí o, ẹ dákun ẹ gbà mí o. Máa làágùn, kò sẹ́ńtọ́ lọ́wọ́ bá ò ṣe fún. In fact, gbogbo wa la máa wà alright. Kò lè ìwọ kòkó mu, tí wọ́n bá ti kòkó mu tán, kájà kú ọ̀run, tájà bá ti kú ọmú tán, kí kòkó náà dẹ́wà pàjá mu. Kémi kìnìún, ọba gbogbo ẹranko, ebi náà wá kókó mú oníkẹ́ bá ń gbọ́ lọ́hùn tóbi pẹ̀lú ariwo ńlá kan. Ìkòkò ariwo ẹ̀dá. Ajá owó mi ni òní pariwo ni ariwo ẹ̀dá. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, èmi tí wọ́n ti kìlọ̀ fún pé kí n má gbóúnjẹ jẹ lọ́wọ́ ẹni tí mi ò wọ̀ á. Olúwa dáríjì mi, èṣù tó tọ̀ mí tí mo fi lọ gbẹ̀kọ́ jẹ. Olúwa dáríjì mi, má jẹ́ ṣègbè síbi, èmi ò tó ṣe ẹlẹ́ṣẹ̀. Bàbá dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa kó mi yọ kúrò níbi tí mo wà yìí. Ṣebí wọ́n ló yọ Ṣédrákì, Méṣákì pẹ̀lú Àbẹ́dínígò kúrò nínú iná. Ṣebí wọ́n ló yọ Jósẹ́fù kúrò nínú túbú kó tó di ọba padà. Olúwa dáríjì mi, gbà mí lọ́wọ́ ìkòkò ayé, má jẹ́ kó pa mí jẹ o. Olúwa dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Irọ́ ìwọ mi ènìyàn, kí ló gbé sọ́rùn tó mì jòlójòló rí? Ó máa fáyín kan o. Ó tún wá ń tàn yìnrìn, ó gílítà. Bọ́ sí mi lọ́rùn, kò ṣàdúrà sí kájà tó wá pa ọ́ jẹ. Bàbá,
bàbá nǹkan tẹ̀ ń wò yìí agbára ńlá ni o ẹnikẹ́ni tó bá ti nírú ẹ̀ apá ọlọ́dẹ kọ̀ọ̀kan kò lè ká mọ́ láyé. àṣé mo sì máa rí solution sí wàhálà mi. èèyàn ní problem mi I can pay anything I can do anything I can do and undo láti ṣẹ́gun ènìyàn especially ọdẹ tó bá níbọn. ìwọ ọmọdé yìí tákì ní fún mi. Your Excellency sir. Bàbá ẹ̀yin ò ní owó tí èmi lè náà ẹ̀yin ò ní owó tí èmi lè gbà àbí sẹ́yìn náwó nínú gbé èyí ni. irú owó wo làwa ò ná rí àìmọye bíi pánstálì orí ìyá ṣàlì ìyẹn tìlú London tàbí dọ́là ìyẹn t'Amẹ́ríkà tàbí owó euro ìyẹn gbogbo Europe. àtúmọ̀nà náírà ìyẹn tìlú Nàìjà pẹ̀lú owó sẹ́bà ìyẹn ti kú tọ́nu. èwo ló fẹ́ níbẹ̀ èwo ló fẹ́ níbẹ̀ èwo ló fẹ́ níbẹ̀. ó dáa tó bá rí bẹ́ẹ̀ mo gbà ó kàn jẹ́ wípé èyí tá fi fún mi kò lè wúlò fẹ́yìn torí ìgbàgbọ́ bàbá kò lè gba ọmọ là ẹ jẹ́ n bá yín ṣe kan tó máa jẹ́ ti tiyín kó tó di pé mo lọ. Akínyẹ̀yẹ̀ ta ló sọ fún ẹ pé òun lọ? èmi ò fẹ́ báwọn mo fẹ́ tàwọn ìyàwó mo fẹ́ tàwọn ọmọ mi kọ́lọ́dẹ má bàa pa wọ́n. ìwọ ọmọdé yìí mo fẹ́ kó bá mi ṣe lọ́pọ̀ yanturu kó tó wá di wípé ajá máa pa ọ̀jẹ̀ kí kòkò tó wá pajá. ẹ ṣe ká ebi ń pa mí o. Bàbá ẹ̀yin lẹ́yìn mi ò pé òun ò lè ṣe àmọ́ kan tí ń fi ṣe òun ló wọ̀n ṣùgbọ́n ó wà nítòsí àmọ́ ẹ̀rù ló ń bà mí torí mi ò lè sọ torí pé ó ṣòro. ó ṣòro kẹ níwájú èmi kìnìún olólàyé jù mi ò bá wọn mọ mi ṣeré o mi ò bá wọn aya mi tayín mo ní kí o sọ̀rọ̀ kájà tó pa ẹ̀jẹ̀ o. ẹjọ́ sà bàbá olórí bí wọ́n ṣe ń pè yín mi ò jẹun mọ́ ebi ti pa mí ó ti kú mọ́ mi nínú ẹjọ́ mo fẹ́ máa lọ lé e. èmi kókò ọ̀gá wa èmi gan lára mo ti rojọ́ ẹnu ti ń dùn mí mo ti dúró gbogbo ìbàdí ń ro mí ẹjọ́ mo fẹ́ lọ sùn ẹjọ́ mo fẹ́ lọ tọ̀ ẹjọ́ mo fẹ́ máa lọ ẹjọ́ mo fẹ́ lọ sùn ẹjọ́ mo fẹ́ lọ tọ̀ ẹjọ́ mo fẹ́ máa lọ. Nobody goes anywhere. ọmọdé yìí fẹ́ sọ̀rọ̀ ó yá ìwọ sọ̀rọ̀ mo ní kó sọ̀rọ̀ kájà tó pọ̀ jẹ kí kòkò tó pọ̀ jẹ ó yẹ ṣe kí a máa ṣe kọ́mọ́kọ́mọ́ torí ebi ti pa mí o ọmọ sọ̀rọ̀ mo ní kó sọ̀rọ̀. Bàbá ẹni kí n sọ̀rọ̀ mo ti fẹ́ sọ̀rọ̀ èròjà méjì péré ni mo fẹ́ kẹ́ wá eléyìí tó kù èmi á fi kún èròjà àkọ́kọ́ egungun agbárí ajá èyí tó ṣẹ̀ṣẹ̀ pa èròjà ìkejì ìfún ìkòkò eléyìí tó ṣẹ̀ṣẹ̀ pa tó ń gbóná fẹli tó ń gbóná lala tó ń yẹ eruku lálá èmi mọ̀ pé ó ṣòro èmi kò sọ ni o mo mọ̀ pé lè rí i. mi ò lè rí kíni àrífín kílé léyìí ajá ń gbọ́ ìkòkò ń gbọ́ mo di ijú mo lajú ajá gbórí ẹ̀ fún mi ìkòkò kó fún rẹ wá o. ọmọ ènìyàn èwo ló tún wà nùgò yìí tó dàbí ẹ̀jẹ̀ yìí kí ló tún fẹ́ fi léyìí ṣe. ẹ̀jẹ̀ náà ni àmọ́ kì í ṣẹ̀jẹ̀ lásán ẹ̀jẹ̀ tó ń gbanilà
ẹ̀jẹ̀ tó ń wo ni sàn. This is the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù ni. Ẹ̀jẹ̀ what? Ẹ̀jẹ̀ wetin you call it? Ẹ̀jẹ̀ Jésù kẹ̀. Ẹ̀jẹ̀ wo náà tún pè bẹ́ẹ̀? Èmi kìnìún. Ẹ̀jẹ̀ wo ni mi ò mú rí? Ṣé tàgànrin la fẹ́ sọ? Tàbí tìgàlà kó lè yí ìṣeré lẹ́nu? Jẹ́ kí n tọ́ wò bóyá ó ń ṣiṣẹ́ lára. Ó ń ṣiṣẹ́ lára o. Lẹ́ni tó bá gbàgbọ́ bó ti ilẹ̀kùn tẹ́lẹ̀ yóò jí dìde. Ó ń wo orí fífọ́. Ó ń wonú rírun. Kò sáìsàn tí ò lè wò. Fortunately for me, but unfortunately for you. Bàbá májèlé ẹlẹ́jẹ̀ Jésù fúru yín báyìí tó ń pọmọ ọlọ́mọ. Lẹ́kúnjayé ẹ̀yìn ìdíwọ́ yìí dènà tí ìjẹ́kọ́ ọmọ ó jèrè kí a má sọ̀rọ̀ jùṣà. Bàbá ẹ mà ti gbé pọ́ìsì jẹ. Yóò ha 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 ha. Aláṣejù ni ó fẹ́ràn kan èmi kọ́. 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 Ọ̀tàn bí ọ̀tàn, mo lọ́tàn yín àbí ọ̀tàn. Ọ̀tọ̀ yìí ń bí ọ̀tọ̀ ẹ rí èyí táwọn òòṣà bàbá mi ṣe láṣetì ẹ̀yin kan wá kaṣọ dúdú sọ́nù ẹ̀ tún wá sokùn mọ́rùn ẹ̀ wọ ọlẹ́yìn lẹ́ẹ̀ṣẹ̀ ojú ti bàbá ńlá bàbá yìí. Arárọ̀ o òkúlù túbọ̀ nù omi arárọ̀ o òkúlù túbọ̀ nù omi arárọ̀ o òkúlù túbọ̀ nù omi arárọ̀ o. Ojú ti bàbá ńlá bàbá yìí. Arárọ̀ o òkúlù túbọ̀ nù omi arárọ̀ o. Iwájú mi ò la ilẹ̀ rẹ kọjá, káyé mi kò lè rojú. La ilẹ̀ rẹ kọjá, káyé mi kò ní túmọ̀ o. Ọba tó nílẹ̀ o, wá la ilẹ̀ rẹ kọjá. Ọba tó nílẹ̀ o, wá la ilẹ̀ rẹ kọjá. Ọba tó nílẹ̀ o, wá la ilẹ̀ rẹ kọjá. La ilẹ̀ rẹ kọjá,
tí ẹ bá ẹ ó wọlé tán èmi ẹrù jẹjẹ ó ti fẹ̀mí ara rẹ wéwu èmi ẹrù jẹjẹ ọba àwọn mùjẹmùjẹ wò adìyẹ tó yẹyin sórí ìta bẹ̀rẹ̀ òfò ni ó ṣe ó dá mi lójú ó ti fẹ̀mí ara rẹ ṣòfò wò farabalẹ̀ gba ọfà yìí. dákẹ́ńbẹ̀ psalm 27 ló sọ wípé olúwa ni agbára ẹ̀mí mi ẹ̀rù ta ni èmi yóò bà sórí ọfà tó mú dání kò jẹ́ nǹkan kan o nítorí ọfà kò lè ràn àpáta ayérayé tí mo gbójú mi lé tí mo fẹ̀yìn mi tì ó yá mo pa á láṣẹ pẹ̀lú agbára ìpè bàbá wa iná Kadébóyè attention right about turn kọjú ọfà rẹ sígbó kó tafẹ́ dànù. dúró ń bẹ̀ orúkọ pa lójú ààrẹ ó lè lọ ikú pa ọ́ lónìí àníkú pa ọ́ lónìí oníkú pa ọ́ lónìí. èmi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè kí èmi lè máa ròyìn iṣẹ́ olúwa bí ẹ̀yin ọlọ́run àwọn àpọ́sítélì wí òjò kì í rọ̀ kó rọ̀ gbígbóná bàbá wa Bíọ́lá ló sọ bẹ́ẹ̀ mo gba ìtura ìnira ní tọ̀tá mi ní orúkọ tí bàbá àti tí ọmọ àti tí ẹ̀mí mímọ́ iná padà. ó lè lọ mo rò pé owó wo ni ìwọ ló fúyẹ́ tó yìí máa fún ẹ̀yìn ẹ má padà ń sìn wàá pa yín mo ní wàá pa yín. mo ti dòkè èrìmọ̀ sápọ̀ sákọ̀kọ̀ ò lè ká gbẹ̀mílẹ̀ lórúkọ lọ́rùn àwọn ọmọ ogun kérúbù àti sẹ́ráfù ògbórin tí bàbá wa Bishop David Oyedepo máa ń kọ ni. èṣù gbé Jésù sókè èèmọ̀ fowúwo èṣù èlébé èṣù gbé Jésù sókè èèmọ̀ fowúwo èṣù èlébé. gbẹ́mílẹ̀ àìsè gbẹ́mílẹ̀. a ti ru ẹsẹ̀ mi ní agbára a sì ti kọ́ pé ẹgbọ̀rọ̀ kìnìún àti palamọ́lẹ̀ lèmi yóò fi ẹsẹ̀ mi tẹ̀. Lúùkù orí 10 ẹsẹ̀ 21 kíyèsí a ti fún mi ní àṣẹ láti tẹ ejò àti àkéèké mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá kò sì sí ohun kankan tí yóò pa mí lára. Àmín. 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 ṣèbó ní ọlágídí ni. mi ò ṣàgídí ó ń rẹ̀ mí bọ̀ dákun òǹgbẹ ń gbẹ mí. òǹgbẹ ń gbẹ ọ́ ó wá fẹ́ mu omi. rárá o omi kẹ̀ èmi kì í mu omi ẹ̀jẹ̀ ló ní tèmi ẹ̀jẹ̀. all well and good. ẹ̀jẹ̀ wà níbí ó yá lánú ẹ̀mí òkùnkùn lánú ẹ̀jẹ̀ Jésù rèé. Who is greater than Jehovah, Lord divine? Oh. There is no one greater than Jehovah, Lord divine. Alẹ́mọ̀ tó ju Jehovah tó ń bẹ lọ́run lọ. There is no one greater than Jehovah, Lord divine. Ilẹ̀ wí. Excellent Jehovah. Marvelous Jehovah. Ó dàbẹ́. There is no one greater than Jehovah, Lord divine. Ẹ̀sùn fún gbé. Excellent Jehovah. Ọ̀gbọ́. Marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine. I say who is greater than
Jehovah, Lord divine, oh. There is no one greater than Jehovah, Lord divine. Kálẹ̀ mọ̀ tó ju Jehovah tó ń bẹ lọ́run lọ. There is no one greater than Jehovah, Lord divine. Ilẹ̀ wí. Excellent Jehovah, marvelous Jehovah. Ó dà bẹ́ẹ̀. There is no one greater than Jehovah, Lord divine. Ẹ̀sùn tún gbé. Excellent Jehovah, Ọ̀gbọ́n. marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine. than Jehovah, Lord divine, oh. There is no one greater than Jehovah, Lord divine. Kálẹ̀ mọ̀ tó ju Jehovah tó ń bẹ lọ́run lọ. There is no one greater than Jehovah, Lord divine. Ilẹ̀ wí. Excellent Jehovah, marvelous Jehovah. Ó dà bẹ́ẹ̀. There is no one greater than Jehovah, Lord divine. Ẹ̀sùn tún gbé. Excellent Jehovah, Ọ̀gbọ́n. marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine. I say who is greater than Jehovah, Lord divine, oh. There is no one greater than Jehovah, Lord divine. Kálẹ̀ mọ̀ tó ju Jehovah tó ń bẹ lọ́run lọ. There is no one greater than Jehovah, Lord divine. Ilẹ̀ wí. Excellent Jehovah, marvelous Jehovah. Ó dà bẹ́ẹ̀. There is no one greater than Jehovah, Lord divine. Ẹ̀sùn tún gbé. Excellent Jehovah, Ọ̀gbọ́n. marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine. Ó dà bẹ́ẹ̀. There is no one greater than Jehovah, Lord divine. Ẹ̀sùn tún gbé. Excellent Jehovah, Ọ̀gbọ́n. marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine. I say who is greater than Jehovah, Lord divine, oh. ẹ̀yin tó ni ẹ̀yin alága dúdú ọlọ́kùn lọ́rùn yìí ẹ̀yin tó ni lónìí lẹ́wọ̀ ẹ mọ̀ pé bàbá mi mọ́jọ́mọ́jọ́ kún bàbá mi ni ẹ̀yin ẹjọ́ ń bọ̀. N ò gbọ́ nǹkan wí. Bàbá ni bàbá ń ṣe. Mo ń lọ léwu nípa. Ṣùgbọ́n ìyá Dèbó ká lọ o. Jẹ́ lọ. Ó ń gbani lọ. Ó ń wo ní sàn. Oríṣi ìbùkún ni. Jẹ́ lọ o. Ìyá sọjí o. Ilẹ̀ wí. Mo ti gbọ́. Tẹ̀lé mi ká lọ. Oya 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 ẹ̀sùn ní àhín abẹ́lọ́d kò sẹ́ni tó tọ́ lọ́rùn àtẹ́wọ́ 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 oya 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 ọwọ́ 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 ọwọ́.
Mo gbọ́ nǹkan wí. Bàbá ni bàbá ń ṣe. Mo lọ léwu nípa. Ṣùgbọ́n ìyá Dèbó ká lọ o. Jẹ́ lọ. Ó ń gbanilà. Ó ń wo ní sàn. Oríṣi ìbùkún ni. Jẹ́ lọ o. Ìyá sọjí o. Ilẹ̀ wí. Wọ́n ti gbọ́. Tẹ̀lé mi ká lọ. Oya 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 oya. Who is greater than Jehovah, Lord divine? Oh. There is no one greater than Jehovah, Lord divine. Kalẹ̀ mọ̀ tó ju Jehovah tó.